الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله ندعو إلى الله بالكتاب والسنة الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته أربع فالله سبحانه وتعالى تقول لدى إلي تمسي الإسلام أترى لكم كيولا تكرفانا محمد صلى الله عليه وسلم أن يتعلى الله سبحانه وتعالى تسنى وكسي إلي تفين تاجف الله سبحانه وتعالى وبوا سالكم كأتي النبي محمد صلى الله عليه وسلم أتي أمر لي ري أتي أمر صحابة ري ني أي ندين أقول تولي بيو جاتي لا كي مقدمة كم تون وجو ويا كاتي بري تتلي وتمي ما كتو سلي ti kini yen voice yen o jade so mo wa need ati cancel yen tun bere e ja pe oni boda wu mi kin sare so mo fe so yi e o pataki bo ta ba wo akole to wa ni ori ni yi n soro nipa conversation between Ustaz Kutubi ati brother kan tan pe ni okan lo lori owo Cairo bakan na Sheikh Muran Elia afa oni geomancy sonu lori Quran 7 verse 40 ila be so lori e je kokko bere pelu oro mejeji yen na lo ni se pelu Sheikh Muran Elia ọ̀rọ̀ méjèèjì náà ló ní ṣe pẹ̀lú wọn ló dẹ̀ ti yé wa ní àárọ̀ yìí torí ẹ rí wípé ó ṣe díẹ̀ mo ti sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó jọrú àwọn ọ̀rọ̀ báyìí kò dẹ̀ sí nǹkan tó fà á torí bá a ti sọ̀rọ̀ nípa jálábì a ti sọ̀rọ̀ nípa gbá a ti sọ̀rọ̀ nípa wo ẹni tí ó gbọ́ ó gbọ́ ẹni tí ó nígbọ́ ó nígbọ́ so wa ni pé tí nǹkan kan bá ti jáde wá ká sọ alimọ̀dé jókòó ti pé ojoojúmọ táwọn sọ ni wọn àwọn ìyá wa tó ṣe wípé ohun tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ prógrámù tiwọn ó dá lé ọ̀rọ̀ àwọn afúnjálá bíi ìlórí àmọ̀ fún wọn ní sọ̀tọ̀ torí gbogbo wa náà pátá a lè mọ mọlẹ́kọ̀ọ́kan àmọ̀ sọ ẹnìkan bá ṣe mọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò kàn ní bí ìkan lówe táwọn afa pa wọn ní a kì í san púpọ lójú kankan náà ilé ò mọ san bí ilé ò mọ san bá wáyá a wà pàdé papọ ní ojú kan náà ẹ wá ní tí mo fẹ sọ nípa conversation tó ṣẹlẹ láàrin Ustaz Kutubi àti brother tí wọn ń pè ní ọkan lọmọ yẹn ẹ ní pé mi dákọ gbogbo àwọn èèyàn báyìí ẹwọn ò sí náà táwọn àwọn dákọ ta bá ń ṣe ta bá ń ṣe prógrámù bí wípé èèyàn kan làwọn èèyàn báyìí ẹni tí ò sì ṣe fi kíni o tí ò sì fọkàn irú àwọn èèyàn báyìí ẹni tí ó bá sì tún ti nímọ̀ró àpèsábà sọ̀rọ̀ wọn ní gbogbo
وان بي اسورو فذكر انك انت مذكر لست عليهم بمسيطر اي سولو با فين كانك تبا تي سو تي وا او با غبو اولوجي او تو با وا كوسو لو تي او با وا غبو او وين نا ني او دا بي اني ويبي ني انا انت ابي ني كان لو ماي on se programme kan lana ni ori lodo won sa nipa o sa lawon title kan bayi ti o tete ni mo ko so resin ni abi ro kini ko ni yeyan gan pe kini nso yi so brother en gba to wa se programme lo o wa pe musa sablakim kutubi o pe won wole sori programme emi o mo bo se pe won mi o mo in tan jo so mi o mo ṣùgbọ́n náà mo gbà mọ̀ tó ló dá kí n sọ̀nà tí mo gbà mọ̀ yẹn torí nǹkan kan tí mo fẹ́ padà play níwájú tòkú mú wa dàbí pé agbóhùn sí wa mọ̀ sheikh abdulhakeem kutubi hafidhahullah wa ra'a àwọn náà wá pè mí láàárọ̀ yìí pé abúmọ́rídì ọ̀rọ̀ kan wà tá a fẹ́ sọ tó pàtàkì o nǹkan báyìí ló ṣẹlẹ̀ lánàá ó dà pé tíríkì táwọn èyí tó ń lò nísìn òun nìyẹn o wọ́n kàn pé àwọn wọlé sórí prógráàmù àwọn ò sí ẹ̀wọ̀n kan ṣe prógráàmù lọ́wọ́ ó dẹ̀ ń bí àwọn láwọn ìbéèrè báyìí ọlọ́run ló wá gáìdà wọn ṣùgbọ́n àwọn padà lọ́wọ́ prógráàmù yẹn àwọn rí i pé àwọn ọ̀rọ̀ kan wà táwọn ń sọ tó ṣe wípé kò mọ jáde báwọn ṣe ń sọ̀rọ̀ yẹn wọ́n ní táwọn torí ẹ̀ pèmí gangan ni pé kémi náà sọ́ra o torí pèmí náà wà ní àwọn tó mọ̀ sí lẹ́kọ̀ọ́ lóṣù tó ṣe wọ́n jẹ́ pé wọ́n kàn pèmí náà wọ́n wà mọ bí wá lọ́rọ̀ tó ṣe wípé ó lè dá wà láàlẹ̀ láàrin ara wa onírú ọ̀rọ̀ tọ́gbẹ́ni yìí ń bi àfá abdulhakeem kutubi náà lóòótọ́ tí ìbá ṣe pé ọlọ́run bá gáàdì sheikh abdulhakeem kutubi wàlọ́yì ọ̀rọ̀ tó lè dá wà láàlẹ̀ náà dẹ̀ ní lóòótọ́ ṣùgbọ́n sọ́lọ̀ yìí sì fa àwọn èèyàn tiẹ̀ lẹ̀ sọ́lọ̀ yìí ṣe kí ni o ọlọ́ yìí fa àwọn èèyàn tiẹ̀ lẹ̀ ọlọ́run gáàdì wọn pẹ̀lú kí ni wọ́n sọ lórí ètò yẹn ní àná ọlọ́run gáàdì wọn gan Ọlọ́run gáìdì wọn gan gaskiya wallahi Ọlọ́run gáìdì àfa gan. Ó bi wọ́n ní ìbéèrè mẹ́ta. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé wọn mẹ́ni tó ń pe àwọn o wọn mẹ́ni tó ń pe àwọn pé sọ́kan lọ́mọ ni o àbí ta ni wọn ò mẹ́ni tí ń pè wọ́n àwọn kan gbé kọ́ ni. Kódà níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn gan ní tó kọ́kọ́ jáde ni wípé àwọn àfa yẹn o onírádàradá ni wọn àti ìmọ̀ àfa àkànṣe pé yàrá àwọn afúnjára bíi náà ń sọ̀rọ̀ wọn ní tó sọ nìyẹn wá bí wọ́n béèrè mẹ́ta ìbéèrè alákọ̀ọ́kọ́ ni wípé ẹnìkan sọ wípé iṣẹ́ tóun jẹ́ yìí o mọ̀láìkà lọ́lọ́run rán sóun wọ́n dá lóhùn wọn ní ẹni tó bá sọ bẹ́ẹ̀ á wò pé kí ló gbà lérò tó di pé gbogbo wa náà la ní ẹ̀mí tí mo sọ wípé ṣe dáadáa ṣàbùrú ó mọ̀ jẹ́ tẹ́ni yẹn gbàlérò nìyẹn kì í ṣe bóyá mọ̀láyíkà òun lẹni yẹn ń sọ àwọn òtí mẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ gbogbo ìgbà yẹn ìbéèrè tó sì béèrè yẹn ó fẹ́ fi tako àfa saidi shitun ni ṣẹ́gun táwọn náà bá lọ fáyà tí mo farabalẹ̀ dá ìbéèrè máa yóò gbé wọn kọ lura wọn ẹ ṣọ́ra o báwọn bídà ṣe mọ́ ṣe ń tiwọn nù o àwọn oníbídà wọn wà padà kọ́ tiwọn pé kódà gan kutubi gan báyìí òun gan ó tún kú saidi shitun lórí ọ̀rọ̀ kan tó sọ mo sì ń bọ́ wá sórí àwọn ọ̀rọ̀ ń padà ìbéèrè ẹlẹ́ẹ̀kejì òun ni wípé kí lẹ̀ sí ń sọ lórí kọ́mọ kékeré mọ bú àgbàlagbà àfa ni irú ìbéèrè wo nìyẹn irú ìbéèrè wo ni kí lẹ̀ sí ń sọ lórí kọ́mọ kékeré mọ bú àgbàlagbà èmi ò respect pẹ̀lú mọ béèrè béèrè bá ń lọ́wọ́ mi wọn ò tí ì mẹ́tí ń pè wọ́n gbà yẹn ó wá ní àkílódé tí mo lè dáhùn ẹbí ìbéèrè ẹ̀sìn ni àfa dẹ̀ ni ó yẹ kẹ́ lè dáhùn náà wọ́n ní táwọn ń sọ ni wípé kéèyàn tó lè mọ béèrè pé kí ni ẹ̀sìn sọ́npa kọ́mọ kékeré ó mọ bú àgbàlagbà nǹkan kan yà ṣẹlẹ̀ ni torí wípé kò sẹ́ni tí ó mọ̀ nínú wa wípé ọmọ kékeré ò gbọ́dọ̀ mọ bú àgbàlagbà náà wọ́n wá mú àpẹẹrẹ kan wá torí pé àkànpé mi tọ́tọ́ sọ̀rọ̀ fún mi wá padà lọ gbọ́ wá èmi ò sí ẹ̀mọ́gbẹ́ni yìí sì ń ṣe prógráàmù wà lọ́ọ̀ mo sọ fún ọ náà nìyẹn ẹ̀mọ́gbẹ́ni yìí sì ń ṣe prógráàmù èmi rò pé bóyá kò ṣe prógráàmù mọ tiẹ̀ ni mi ò mọ bó sì ṣe prógráàmù àta oníkùrán gan ní ìṣẹ́ ọ̀gbọ́n kó dàbí mọ̀ pé wọ́n ṣe ẹ̀sìsì mọ̀ torí tójọ́rọ̀ ẹ̀sìn tẹ́mi lè bá wọn sọ tẹ́mi rò wípé mi lè sọ èmi ti sọ tó tọ́ bá tún sọ nǹkan mí ìtabá rí kó lè àtúnsọ̀rọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n tí ò bá fi wọ́n lọ́rùn lẹ̀ àwọn sọ̀kọ́ ti ń tàn
ọ̀tọ̀ọ̀tọ̀ ní tí gbogbo wa tájọ́ sí social media tí wá lè jẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹtẹlòmíì lè jẹ́ gbogbo ìgbà tó bá jẹ́ pé ó ní òdodo náà sá ló ń tàn wá àmọ́ support ẹ̀ náà ni. So ibi wọ́n ní bí ìgbà téèyàn bá ń béèrè wípé kí ni ìdájọ́ tó dáa kọ́mọ bá ìyá rẹ̀ sùn àbí tó dáa kọ́mọ lu ìyá rẹ̀ àbí tó bá ìyá rẹ̀ sùn náà béèrè ni. Wọ́n ní kò sẹ́ni tí yóò mọ̀nà pé ìbéèrè yẹn tako làákà pé ìbéèrè yẹn kò yẹ kéèyàn máa béèrè torí gbogbo apáta náà láti mọ̀ pé nǹkan tí ò dáa ni. Káìsì wàá máa béèrè ìbéèrè yẹn kò sí tó yẹ káìsì máa béèrè náà. Àbá bàlá kí n kutu fi ní làákà yìí. Wọ́n tí mẹ ti ń pè wọ́n gbogbo ìgbà yẹn wà lọ́ ìwọ̀n tí mẹ ti ń pè wọ́n. Ìwọ́n sì wà lórí program wọn tá à ń sọ yìí. Wọn ò tí mẹ ti ń pè wọ́n. Àwọn kan dá béèrè tiwọn ni. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ìbẹ̀lẹ̀ wa fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹlẹ́ẹ̀kejì yẹn náà wọ́n fẹ́ fi sọ̀rọ̀ nípa brọ́dà kan tó ń pè ní Yahya Jambari. Mi ò rántí orúkọ ẹni yẹn dáadáa mi fi taratara mọ ẹni yẹn. Bọ̀ tó ló padà sọ pé àwọn tó ń torí ẹ̀ béèrè lé. Àbákùtù wa sọ wípé nípa ẹ tó ń sọ yẹn gan o. Àwọn náà ti ń gbégbèsè lórí pé àpò yẹ kẹ́ni yìí kó máa ṣe tó tó báyìí. Ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ìyẹn làbòsí tó tóbi fẹ́ wà. Àwọn èsì ìsàbòsí èèyàn ti wà. No àwọn ìsàbòsí èèyàn o. Torí wípé à ń bẹ̀rù ìjọ tá a padà lọ subhanahu wa ta'ala. À ń bẹ̀rù ìjọ gbòǹde alkiyama. Ó tún wá bi Ustaz Abdulhakeem Kutubi wípé tó dáa ẹni tó ṣe pé kò nílé kéwú. Tó dáa ẹni tó ṣe wípé kò nílé kéwú kó wá lọ kọ lẹ́tà sí Azhari wípé kán fún òun lówó gbé só dáa bẹ́ẹ̀. Àfàlà kún kùtù wípé kọ́kọ́ sọ wípé kò dìgbà téèyàn bá tó nílé kéwú kó tó lè kọ lẹ́tà sí Azhari pé kán ràn lọ́wọ́. Ó ní ẹni tó ṣe wípé skúùlù ni ó sì ń gbowó lọ́wọ́ àwọn ọmọ sùkú o. Àwọn padà wá gẹ̀tì wípé ókè ẹni tí ń sọ̀rọ̀ rẹ̀ gangan òun ni Sheikh Imran Elia. Ìgbà tá àfa àtàn wà dáhùn nítorí sọ ni wípé subhanallah wọ́n ní àbòsí láńlá irọ́dẹ̀ lẹ́ ń pa máa fà yẹn. Wọ́n tún wá sọ bẹ́ẹ̀ pé ọmọ yẹn ṣàlùnákà yẹn òun náà sọ bẹ́ẹ̀ wípé àfa yìí lọ kọ lẹ́tà o ó lọ fi gba owó ní Misra wípé lẹ́tà yẹn wọ́n fọ́ọ̀jì rẹ̀ ni. Headline kí náà máa ń pe kíní kan báyìí tí wọ́n fi síbi àwọn tó bá máa kọ lẹ́tà kọ̀ọ̀kan pé èyí ṣe lẹ́tà àfa yẹn wípé irọ́ ni wọ́n fọ́ọ̀jì kíní yẹn pé irọ́ ńláńlá òun náà pa máa fà náà pé irọ́ ńláńlá. Ẹ wá ọmọ tó fọ́nì kó tó di wípé ẹni yìí bó ṣe ń da iná ń bá wọn àwọn ọ̀daràn tí wọ́n kọ́mẹ́ǹtì náà da irú kíní wọn wà ó ti ní Kutubi ò lè gbé láíláí kí wọ́n ní wà lọ́ọ̀yì kò lè gbé. Tó bá wo prógámù yìí padà wọ́n tó bá sọ bẹ́ẹ̀ ó ti jẹ́ ọlọ́run láàrin ọjọ́ mẹ́ta torí ó ti búra lórí rọ́bà ó ti búra pé wà lọ́ọ̀yì kò lè gbé. Àbá Kutubi sì gbé kọ́ọ̀lù yẹn o. Ìwọ tí wọ́n tó sọ bẹ́ẹ̀ àtẹ̀yìn tẹ́ sọ bẹ́ẹ̀ ó ti dára àwẹ̀ mẹ́ta. Ẹlẹ́ẹ̀kejì ẹnìkan sọ ìgbà tí Àbá Kutubi sọ wípé irọ́ àbòsí òun lẹ̀ ń ṣe fún àfa àtẹ̀ ń sọ yẹn. Ọkọlọmọ ìwà ń bí wọn wípé ṣe ẹ ti mẹ ti ń sọrọ ni ọlọpàá mẹ ti ń sọrọ. Wọn bá ní tàṣẹ ẹni tí mò ń bá sọ fẹ́ ṣẹ̀ wá sọ gbígbà èmi ọ̀kan lọ́mọ ni o. Ìjọba gbogbo kinní kan ó sà sọ ìjọba àwọn bíjà tó ó sà sọ tó fẹ́ sọ sọ fún wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá àwọn kùtùbá ti ń sọ̀rọ̀ lórí wípé àbòsí lẹ ṣe fáfá yẹn kò sí ní jẹ́ pé wọ́n lọ gbó Cairo ó máa mú ti ibẹ̀ yẹn kẹ́sí pé ó máa mú ti pátápátá òun máa gbọ́ létí rẹ̀ tó fi kinní kan ṣe ti bí eléyìí báyìí ṣùgbọ́n tọ̀dọ̀ tiẹ̀ white ni òun máa gbọ́. Àwọn tí ń ṣe tán ń wo prógráàmù àwọn ò ní gbọ́ tá àwọn kùtùbí ń sọ mọ́ tí ẹnìkan náà máa gbọ́ jáde. Bá àwọn kùtùbí ṣe ń fáyà wípé àáfàá yóò gbó kankan Cairo ìrọ́lẹ̀ ń pa wípé àwọn kùtùbí sọ pé mo rí gbẹ́yìn náà tún gbé jáde gan torí ọlọ́run wá ṣe àwọn Abdulhakeem Kutubi náà wá rí kóòdù kí ni o ọdíò yẹn lórí fóònù tiwọn náà kódà àwọn ọmọ pé orí prógráàmù lọ́kàn lọ́mọ yìí pé àwọn sí ọlọ́run ni mọ gáìdì ẹni tiẹ̀ kò nídìí kẹ́ ẹ forí àwọn èèyàn kẹ́ ẹ fi gbára wọn. Káwa Kutubi náà wá dáhùn ẹgbẹ́ ìbéèrè tí ń béèrè yẹn tí èèyàn fẹ́ dà lẹ́ẹ̀kan náà èèyàn lè dá wàhálà lẹ̀ kí èèyàn sọ pé tó dáa kí èèyàn lọ mọ parọ́ gbowó Cairo ẹgbẹ́ tí èèyàn sọ ni pé kò dáa àbí tá bá bí èmi náà kì í má sọ. Ṣùgbọ́n tó ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀
o ti mo bi tan fe lu oro yen fun o tete mo pe ah kini letter aro te n gbe ki won le tun gbe de ta fa bla kini to be down yen gbe no iro le n pa me tan gbe letter re ka ki won o se ti mo ko n gan ni gba won time yen se mo ta ba bi yen wi gbe enikan ni malaika lo ran se sohun tohun fi n jise tohun je yi sẹ́bọ̀ kí lè yọ kọ̀ọ̀kọ́ àà ní tẹ́lẹ̀ yẹn sí ọ̀dá sọ́kọ̀ làkìmù kútúbí wọ́n farabalẹ̀ dàgbà irú ohun tó ń wo ẹja gbogbo kí ló gbà lérò bóyá ń gbé nǹkan kan síra wọn ni àbí kí ló ṣẹlẹ̀ gangan àwọn àfàtò nílà káyìn wọ́n dẹ̀ ń sọ ń bẹ́ wípé irọ́ lẹ̀ ń pa máa fà yí o wọn ò kọ́ lẹ́tà kankan sí kíni o wọn ò kọ́ lẹ́tà kankan sí káírò wọ́n wá tẹnumọ́ wọ́n tẹnumọ́ wọ́n sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n àwọn kíní yìí kò sí kíni o àwọn ibẹ̀ yìí ò wá jáde àwọn ibi tó ń nídìí ń bẹ̀ onìkan ní jáde ṣùgbọ́n àbá fáyà náà wípé ihun tó ń sọ yìí kò rí bẹ́ẹ̀ wọn àfà yìí ò sí kíni o kò gba owó kankan ní káírò irọ́ làwọn tó ń gbé kíní yẹn o tó ń gbé káàkiri irọ́ ni wọ́n pa. Ó wá fẹ́ mọ accuse àfàtà yìí ṣí tú again wípé òun náà mọ́ bú àwọn àfà àfà kùtùbí ni ihun tó accuse àfàtà yìí ṣí tú fún yìí ó ní wọ́n náà ṣe yìí náà. Wa ni ẹ̀mí wa jáwọ́ bí tọ́dọ̀ tèmi báyìí whereas tèmi mọ́ san gbogbo ìgbà àfàtà yìí ṣí tú àfihàn olóògùn àrà ọlọ́run bá wa ṣe dáadáa fún ọ ẹyọ kan wọn mọ́ sí wa wọ́n dájú ẹgbẹ̀rún yìí tán pé lọ́kàn lọ́mọ tó gbẹ́mí ọ̀dà kọ̀ọ̀kan lọ́mọ báyìí ṣùgbọ́n àbò sí ò dá afọ́ yóò mọ̀ pé ní programme ló pe àwọn sí torí ìtọ́ lọ́ọ̀ kí lẹ fẹ́ gbà gbogbo kí ni tó tán bá ti wá sọ̀rọ̀ táwọn náà bá lọ sọ wípé ah ẹ mọ̀ gbọ́ tọ́tọ̀ sọ pé ah bóyá yóò ṣe lọ́mọ pa gbogbo ohun káírò táwọn mọ̀ pé ó ní tó fẹ́ lò fún yóò wá lọ gbowá wípé àfà kùtùbí gan o ó tako sheikh imran ẹlẹ́à ipò gan gbà wípé bó ṣe lọ parọ́ gbowó ń káírò wò dáa wì ará sí lẹ́tà tẹ̀ ń gbé kì í irọ́ lásán ni ló wà ń bẹ ló mọ́ ṣe gbọ́n dá wàhálà lẹ àfà kùtùbí tó wá ń sọ wípé mo láwọn nǹkan méjì míì náà tó yẹ kí mo fẹ́ sọ fún yín tẹ́ ẹ ṣe tí ò dáa bó ṣe bá fẹ́ sọ àwọn nǹkan méjì tó ṣe tí ò dáa báyìí ó mú tibẹ̀ yẹn onìkan ní dáa gbọ́ létí ihun tẹ́ fẹ́ gbọ́ lẹ́yìn rẹ̀ ni wípé tí mo sáà mọ̀ ni wípé kò sí nǹkan tí mo sọ pa sáyẹ́dì ṣítù tí ó rí bẹ́ẹ̀ gbogbo táwọn kùtùbí wá sọ pé sọ pa sáyẹ́dì ṣítù tí ó rí bẹ́ẹ̀ yẹn kò jẹ́ kíní yóò jáde màá wá play rẹ̀ màá play rẹ̀. Ẹ mọ̀ gbọ́. Ẹ mọ̀ gbọ́. Ẹ mọ̀ gbọ́. Mọ̀ gbọ́. Mọ̀ gbọ́. Ẹ jọ. Ẹ jẹ́ ẹ mọ̀ gbọ́. Mọ̀ gbọ́. Mọ̀ gbọ́. Ẹ jẹ́ n tó bẹ̀ ẹ́ play. Ìgbà tí Dr. Abdulrakeem Kutubi fẹ́ sọ àwọn nǹkan tó sọ tó jẹ́ pé irọ́ ni ibẹ̀ ọ jáde lórí ètò yẹn. Ní tí mo kàn gbọ́ ni gbogbo tí mo sọ pàtàkì ìdí ṣíjú òótọ́ ni kí ẹmọ kó ti ní gẹ́gẹ́ tá a bá kùtùbí sọ pé ó sọ tí ó kọ̀rẹ́ẹ̀tì ló kò wá ibẹ̀ yìí ò wá jáde ibẹ̀ yìí ò sí kí ni kò jáde lórí ètò yẹn kò jáde bẹ́ẹ̀ ẹ lè dá wàhálà lẹ̀ láàrin tiwa àwọn ìsàkòsí láàrin ara wa bá àfa mi bá ṣe tí mo rí pé kò bá ẹ̀sìn mu tí mo rí pé pátákó súnà tó dẹ̀ jáde sí gbangba a máa kọ̀rẹ́ẹ̀tì wọn ṣe àkíní yìí ẹ bá wa tún ṣe o tàbọ̀dì pé yóò bí láti tún fẹ́ mọ lòlókù rà gbé jáde wípé kíní yóò correct àwọn èsì àpòsí fúnra wa àwọn èsì àẹ́sẹ̀ fúnra wa ti wà àwọn èsì àẹ́sẹ̀ torí ẹ̀ tó fi jẹ́ wípé mo ẹnìkan sọ fún mi jọ́kẹ́ wípé àfọ́sà yìí ṣùtù tí mo rí yẹn pé àfọ́ yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá sọ pé wọ́n bá wọn sọ̀rọ̀ tí wọn ò gbọ́ mọ́ ṣe bá wọn sọ ni ẹni a sọ fún pé ẹ rí wípé ẹ̀yin àtàfà Abdulrakeem Kutubi àtàwọn míì náà ẹ rí pé àfà yìí ò kí ń takò yín mo ní bẹ́ẹ̀ ni wọ́n nídìí ni wípé ó rí wípé sincerity wà nù ọ̀rọ̀ yín kí la fẹ́ takò wọn fún tó bá sin tí ó kọ̀rẹ́ tí a máa sọ pé tẹ̀sí yóò kọ̀rẹ́ tí wọ́n dẹ̀ fipá mọ́ sọ ṣé ìmúránà ẹlẹ́à bó ṣe jẹ́ wípé àfà àgbà ni wọ́n yẹn tàbá ní pé kíní yìí kò kọ̀rẹ́ tí a máa sọ ìgbà tí mo kí n ṣe sọ náà mo dá kí n sọ ṣà ṣùgbọ́n kí wọ́n parọ́ ọlọ́gbọ́n ó kẹ́rò ó kọ lẹ́tà ká ní ọmọ ọgbọ́n ká fẹ́ràn ẹnu ká wà tì í tẹ̀kan lọ fọ́ọ̀jì fúnra lára yín àbọ̀ wọn sọ fún wípé àìmọye nǹkan ló sọ nípa àfàṣà ìdí ṣítù tí ó rí bẹ́ẹ̀ ẹja gbọ́
Ejago. Ejago.
So, but woman will you get? I was like, is she too? Oh, oh, no, ba. Me no suppose say ni fe brother here too. E mo kien kan mo kien mo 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 kien mo. I go yen de bi pa won yo fe so yen lenu. Some of us are teaching to work, and I'm on your column above. Okay, I'm above. The one I see, I can support this over and I'm at this. Oh, yeah, I did. I like it. Okay, I'm above. I was teaching to battle, say, one of me, oh, no, your column 1,000. No, not for him. Whoever the program only me, very old, I can see. What's the program with your boy, kill us somewhere? I'm coming your face here, but a mere ticket comes, some will see a cat. You know what was he saying? Fully around, but I'm very happy to be better. As I did you too. Tabak to be shaking or a layer. Kino di one fear won't come up be saying, and you let our life, you don't seem to any. Hm? Ellis or raw. I became a can long, long, long. One while you're loaded. Same one for that to make you a berry. If that you want to, you know, to the big daddy, you walk out your monster or yet. Oh, come here, you got this only again, fellow me. Oh, what the program will be to most of you, daddy, in bed. If you tap a team fire, we pay your own and pa. Ironi pa fa gbowo kairo ironi ko jade nbe ko jade na abo jade enogbo bojo e wa lowo temi so la ki mi ku tu bi send the full audio yesi mi phone ti won na record automatically o gba lo ni phone mi ko lo ba ku so la ki mi ku tu bi lowo po lo wa awon to ba se sun e go o bi dan ni mo go e to se ti ta ko ata na bi bo ni o se ni go mo go Benny, when you run a pama, that's a good or go on Cairo, you run a pama. But I can't do my power, I get your discourse, you run here. I won't be Jenny, Jade, to what you bound, can you so young, which will go on that boat? I want you only great document. Don't mess around with some program, no dog, come on, we cannot go. One book to be will. One book to be will. I won't only can say, I won't can say, I want you. Oh, no, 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 go around, oh, no, Baba, down, father. Ọgbẹni yi muti kini yen lana kokun gba to ko muti e para awon ode awon ride tan gbo program be in ti so ni pe ah kutubi ti japa kutubi ti sa lo kutubi must not run won obida yo gbe le ni mo mo wi pe eyan awon opuro eyan awon olomuti le gba yen won do pa kutubi lo ti cut e ni mo mo pe awon olomuti o ni tin soro ti o da pe ah kutubi ti japa kutubi ti kale ko le defend in to so yen Come upon your own chile. I don't know, Bale, and put you upon no matter in Bale. Otto, no, I have a Bale. I have no Bale question. Nina, I don't comment on your ah, to be the Japa. You cannot have a popular by the matter, you don't issue me that correct. You get your column on Lunani. Ah, could be must not run, oh, Kenny can go. Come up to be a run, oh, my, I want him mutile. But why don't you mutile and was summer? Emo farabale kiri o ito se paje lara awon video o po ju kan mo farabale lo en to je pe gogo pe se aye ti e iro ni fi defend ki nkan mo so gbe apa kini gogo tari ti mo se lati jo yi se bi tori ina mo fi se tano ran se tori ina lo fi se kini tori awon lo fi se kini tori awon fa le yoruba o lo fi dan kan ru lo fi npa iro le fi npa orisirisi iro ki en so wi pe logo savior so yen ki en so wi pe court ni Mean body, you know, when you let daft to Toba like ye, while light and light, someone be like, you know, when you can daft to Toba, you know, when you don't know when you come along to Toba and it like ye. I will not buy over. No, you only must be down and put your lotto in my beer. You only must be down and put your lotto, you're not human by ironing. Sing Pyro, you know, you could do. Then Pyro. O wa muje o muje o muje o gugu te ko so se jo jade abari god gugu ele won kan send ti mi la ro ni pe in to bi send ti mi ko kemi na o so ra won le pe mi na mo nko mo ni o ba se e pe mi omo badan le mi yo kan gbo ta ni ri e ni emi o le soro ti bi te yin soro de in ta ti court e danu emi o kan le bi mi question ni ko so pon o di mo laika mo tun so ni pe eni yen o so pe mo laika won lawon o gbo ngba ta ba afa afa ko so pa won o gbo pa side si tu so be won ni egbo won ni o so be won ni bolo se so won ni lo to kiri ko da ko malaika sugbo so pe mi awon de se pe mi yen si malaika won bolo se ba tu si pe malaika ni gbo e wa lo mi mi le ni go a pe awon ti e try ibi so se ba so ready nge won try e won try
akoko lala se gbogbo won na bi asa won ara lo ma lala se gbogbo yi kan lala se yi danu nkan mo pari wo kini kan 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 anje ku ro ran ko tola wo eyan bi da ye ko e tun wa gbon we si en gbon we si en gbon we si tori awon baba le fin se kini tan baba ya an baba ranu yin tan so wi pe teyan ba yin loju le meji o ti mu kan mo lo o ti mu kan mo kan le o ti se na oba ni e mi o so mo tulu lo sawon na se won se na kan to lowo ni e mi o mo ba yin se mo soro bi then in the down baba yin an baba ya yi get every baba yin na wa si tani iwo kan lomo yen gbe won baba yen wa si tani jo kan iwo baba tan so so ku so yen gbe won wa si tani ko so pe kini ni o be si mu gbe wa do kan wo kari na awon ko tori etin o fi nse. But I don't blame you. Okay, tell me, what do you even understand about this Islam, this religion? If not this social media, talk a hype for Kaloma. Our Lord, Taloy, or Kaloma knows nothing about this religion. He knows nothing. But Kilaves is social media, what's up for everybody? But Kakewa Katini, what's up for everybody? Ama paro sari ji toke o sai ma binu mu sari ji toke kini ko se kini kan ke so ra bo si o ke so ra pe ni yin pe pe si ododo ba ti mo so o ke wa ba sari ji tu ah ah e wa ni legbe F90 o kan lomo e wa ka to ka fe gbe si gbara mo ba e wa ni legbe F90 o kan lomo no te ma fe ka ba yin so ra ba yin so toro ka ka fe gbo toro but ki mo to mo se yin wallahi iyan ti mo se yin o kan lomo bo o social media ni na to ba je pe ko ba si social media pe boyo ni page to tin soro te ro pa ko wa fe se lejo ta gbangba ni ti won wa yin ba ti kan lomo allahumma illa to ba ya jira mo yan bi ti e loku abi o de ko masala ti ko bi re se mo mu e ni ka ko masala si olohun wa fa to mo keu o kan lomo lo wa ku ti won wa mu subhanallah pam e o e gbagbe e e mo senu yin dede sibi ta fe mo line yin e mo lenu dede sibi let us put en gbe ka ke lo jirita in te mi si ri soro sheikh mo le ayin ke yo kan in ke yo kan le mi ri soro in ke yo kan tere ni ohun na ni wi pe ti baba won yan ba se iya Aisha radhiyallahu ta'ala anha nigba ta won yan soro ti o da nipa Abubakar ati Umar iya Aisha ba soro kan wi pe ah olohun mo ni fi Abubakar ati Umar ro po awon eyan yi won si se daada laye won tun wa ku tan to ti be na olooto fe je ki lada won o duro o tun wa bi awon kan dide kan ma soro won laida iru e na je kan le a gbogbo to n pa ni si bayi won kan gba mi se olore re to ba je gbadal kiyama ni won kan po lodun si olore re to ba je gbadal kiyama ni won kan ko lo be ma so lo wala to do ti e won kan ko lo be gbogbo gbogbo to imo ye se ti elomi na ti se to tun doran moran iwa kan wa lo gbe enikan na ni so ti yin na fun mi o wo program gbogbo omo won kan wa lo gbe leta o wa ka lori program o wa se kini kan wa ni leta temi ri ni o won so fun mi ni o why to le se find this before ko to gbe jade se won le forge kini ni se nkan to ro forge ni ibo le yin ti ri se se iwo le lo gbe jade ni aba wa ra ka to te ka ro kon send yes na gbe jade o lo te ni lo la o ta la niyan ko sa buru nbe imi ati mo ni alako ti e ba se bi ni ka ta lo ibera ti kokko jo pade ri laye ni ka ta lo laipe yen pa kokko jo pade ri laye ja ti kokko jo pade ni yen elekeji won wa si akiko omo won ta lo si bi ni ka won yen tori imam ti aladugo wa ni oko omo won ra ki mu so ngba won wa si bi akiko elekeji ta ti ri laye ni yen ke se ba so ba so ro pa boya won pa leni tin olo bless won lo fun won lowo be lo ko fun won na ma ta ro pe ibo lo ti rowo bo lo se lowo wala ni wipe awon eyan gan gba mi o mo sun mi te yan ba njiya to nsopa ti ngokada ti o lasoju meji lo ti nsi ise ise egbin e ni bi wipe why to fi nsofa biafa why are you suffering kilo te nsofa te ko fe so lorin mo papa people won ni bere o but nigba to ma ti teni ba wa ngbadun to amo bi wipe bolo ti rowo o lo ji ni o lo ji ni o lo ji ni o dun se ni won na odo lowo be takipa na se ngba bi oro ja kun le ni saudi na lo gbo lowo e o lo gbaje fun saudi ni kini kankan kan ni o dun se ni won na lo lo gbaje e asimo bayi na se collector awon to sumo yin so pe ina collector saudi na ro si le mo pa
Mundi fait du mori casini o Mundi fait du kini kani o ah ça peut être les pions sur le programme pen to ba ri tugun je ni yo mo na o tun wa so fun won o wa fe mo lu awon kini yen olodun wa rora mu o bayi olodun tu ola siri olodun ori to fe se si fafa yen olodun ori se o wa tan bi se kun le a ni to won sa wa won gbo kankan Cairo won se letter si Cairo intatawari to de confirm ni pe lo forge letter won na ni e wa gbe kakiri mistake le kan se e to lo n ba fe gbe ga e jo we bi o le gbe wale o awon mi wa to se wi pe enikan soro kan lodun ko ti pe o la subhanahu wa taala atun ma promote eyan latori ahan ota eyan iru yen lasan le kan se o la tun ma promote elomi latori ahan ota re o lo tun promote elomi latori ahan kini ota re o lo si gbabe yo tun gbabe promote ohun n to jo pa en se tin nu o la ma promote elomi se latori kini ahan ota re lo kan ma pa mi ai si tun koke o olodo ni kini kankan se bi to ba gbe se gbe kan lo la ma so F9 A1 la ba sa di si tun mo folo ba bura bo se lokan mi mo se so wallahi mo le dun wajo olorun ba lori e la re awon mejeje o e mo ti soro pe nikan soro dodo nikan taro o kan soro ke u gan ni tan se en pe nke o mi so pa fa sa di si tun mo ke o pe ah afagba ni won fun ke mo so pe e ja do compare la ni okan lo ma ta fa sa di si tun ah wa wa ya ti mo se mo jare lenu brother wa yi na o ke suri pokan lo mo jeyin mo ma mi na te pe won o gbadun o won la lafia ti so pe ni yi o o pe ki o daada ju afa sa di si tun lo ko sa guru nu yin awo re se bye bye sugbon ka pe la re okan lo ma ta fa sa di si tun gbagbe e gbagbe okan lo mo F9 lo ni o le wo university pelu e bo se jam yo mo fail lori kini yen o ga mo sa pa so pe bet e mo lo kini na e mo lo kini ore mi ko so wi pe ah mo di you eni kini okan lo mo e mo lo kini e mo lo kini e mo lo kini eye pa iro mo iro yi ti po ju ko ti ni savior sologo e ja ko bi ta won yo jin sare so ta fo ni jomasi sonu pelu sheikh imran ele ana ni eh ti mo se ri pe ti o start up lakim kutu yen gba tan pe mi la ma pe ah okay mo gbe a je so ta fo jomasi sonu mo okan lo mo wallahi olodun dariji mi ki si tebu ko si ma ti mo le ma take pe keyan ma take yan serious emi ah ki la kan mo so ti wa mo fun le si olomo je ri tori ke mo kan ri pe leyi wa glen iro yen ti lagbara ju ni emi wa na to mo wa fo pinu wi pe ka ba sai ni mo mo so loro lori okan lo mo mo gba yen no emi o so fun won o bo kan mo so ba mi ta ba so mo pe wo tori ke mo se so le ni ni na roro so ta ba so ro tan ti ori nkan kan so lori mo ma gba bi e n to ku ti o mo so nu pe happy new year happy molidi nabi Olorun se mo tun se kini kan gbogbo to kunu president America kan tun ti wole gbogbo to kunu ṣugbọn to ni se pele sin e to le bi ai para todo ti eniyan oju ba nlo e wo e mo ta fun joba si se ohun na so wi pe ohun doubt certificate ti nbe lowo sheikh imran lelea olohun o so pe kini o bo se pe won forge e ni láwọn àwọn doctors àwọn professors àwọn tí wọ́n sàwọn ìbò bú ti ẹ̀hún ní saudi olóṣèṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ ni ìjẹ́ kí ló dé tó fi san tó san olóòdù ọwọ́ ara ẹ̀ bó ẹnìkan sọ fún mi bó ti wá sí fídíò yẹn ti pẹ̀ pé mi tẹ̀tẹ̀ rí ni mo rẹ̀ pé ẹ̀sẹ̀ pósìtì ẹ̀ ní òní yìí ni ó nígbà tí mo rí láàárọ̀ bíi 5 hours ago sẹ́ pé òní náà sì ló máa jẹ́ bá wa ló ti ṣe ti pẹ́ bóyá wá rí pósìtì ẹ̀ ni kò kàn mí màá fèsì lórí ẹ̀ náà ó ní ìgbẹ̀yìn lọ́lọ́dọ̀ ṣùgbọ́n nǹkan tẹ́ ń sọ yí ẹ mọ́ sheikh imran lana ló ń bá wí bàtàn fẹ́ takò wọ́n gba àwọn nǹkan kọ́nà fẹ́ takò àwọn kan takò yèèpẹ̀ generally ti wọ́n ni wọ́n ṣe kí ni o wọ́n takò yèèpẹ̀ generally nítọ̀dọ̀ ti wọ́n ni o wọ́n wá sọ̀rọ̀ débi àyà kan ní quran ẹ̀yin tẹ́ ẹ bá ní quran lọ́wọ́ fẹ́ kẹ́ ẹ bá mi ṣí àyà nítorí tọ́lọ́ olóòdù àwọn intomodu mi ni wípé ẹ ẹyin oní bídà palapala yìí ọrọ tó sọ ọrọ tó lágbára ni o wà lọ ìtumọgbọrọ tó lágbára ni tó máa prove ẹ fún nísìn torí bó fẹ́ tapa wọn o sì lọ forí ẹ sọ nǹkan mi tó ṣe wípé o lè jẹ kó rí pa wọn lọdọ náà ọba
awon lo fe bu sugbawon mi lo tun bu mo won lara to mo e bi to ro ko n gba won wa loyi o bu awon sabi na mo o o bu Abdullah ibn Mas'ud o bu Abdullah ibn Abbas atawon mi na bo se n pe sheikh imoran le alolodo yen o na lo n pe awon yen na lolodo o so pe o le so pe ipin lolodo oni won mo nkan tan so ipe won mo tan so pe won forge certificate won ni ani kan se bo geomancy no kilo to le fi geomancy re wa iko boya forge abi mo forge olomo Eba mi si aya 40 ninu suratul a'raf mi dala so wi pe innal ladina kadzabu bi ayatina wastakbaru anha ona ni gogo awon to ba paro gogo awon to paro ma ya wo olohun oba pata wastakbaru anha tatwasi mutumutu ni pa ayo hun la tufattahu lahum abwabus sama ona ni ani sile ko sama fun won o won ni wo sama o wala yadkhuluna aljanna usini waljanna hatta yalja aljamalu fi sammil khiyat alani mo ni wo aljanna hatta yalja aljamalu fi sammil khiyat o le pe be to lo fi sammil khiyat ile ki npe so mo pe wo mo ke o si mo teji widi mo le pe to bi ki npe to ko le yo ju ba na so mo en so to ba ti mo o ki mo so ni wipe a sheikh mo le wa tu si wipe mo ni wa lu jana aya fi tirakun mi ba le wo inu ho abere o wa lo do ni won o ni wo mo nkan ti won tu o di da fa o ti so pe won le se mistake abada pe si masun e mo si masun ṣugbọn lo le to so yo kuro ni o wo gangan lo lodo wo gangan kini o iwo gangan ohun lo lodo pẹ̀lú pé kúpẹ̀ tó ń pè ó hátà ayélujára jámálù fi sàmìlì kìíyà ó ní nǹkan sọ yẹn ó ní wọn ò mọ̀ ó ní wọn gbé gbági ẹ̀rẹ̀ sọ pé kí ó ń sáúdí ó ní mo dáàbò sàtíkẹ́ẹ̀tì yìí ó ṣe é ṣe kó ṣe pé ẹ fọ́ọ̀jì rẹ̀ ni ọmọ sọ bẹ́ẹ̀ fún ṣéèkì wọn lẹ́yà lóòótọ́ èmi gbọ́ ọ wọn sọ fún mi mo fi tí ara mi gbọ́ ni o ṣùgbọ́n àfọ̀ní jọ má sì sọnu òun wá ní ìtumọ̀ rẹ̀ ni wípé hátà yẹlijẹli jámọ̀lù fi sàmìlì kìíyà ó nítorí wípé bó láti mọ̀ sọ pé tírakùn mi ò fi wọ ìhò abẹ́rẹ́ ìbáṣepọ̀ wo ló wà láàrin ìràkùn mi àti ìhò abẹ́rẹ́ ó nítorí wípé ọlọ́run ọba tẹ́ẹ̀rí yẹn oṣù mẹ́hánà òwúwọ́ tààlà kò lè lórú yẹn láti fi ṣe kí ni o láti fi ṣàpẹrẹ òun sọ fọ́lọ́run tí ò fi ṣàpẹrẹ tí bá ní kí n kóru ẹ̀wà fún wọn lápẹrẹ àyàrí ọjà tí ó rò pé kò bá àwọn ṣùgbọ́n náà bá mọ̀ nǹkan tí ń sọ màá ṣàlàyé ẹ̀fọn kò yí ọ ni irú wọn èmi ìṣọ̀rọ̀ nǹkan tó mọ̀ sọ̀rọ̀ àkújá ya kankan ìṣọ̀rọ̀ parun yín ìgbà ní kí n kó àpẹẹrẹ irú ẹ̀ tó pọ̀ wá ṣùgbọ́n púrógámù yẹn mo ti pẹ́ kí n tó padà bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó rọra ṣẹlẹ̀ níwájú mo rò bóyé so ẹ wá mọ gbọ́ ó lólódo ni ṣéèkì ìmọ̀ràn ẹ̀ lẹ́yà ó láyọ̀ kí ń dáwọn láàmú ẹ̀mọ táìtì ọ̀rọ̀ ni kéwù àwọn bàbá àwọn bàbá yín olódò ìyàwó àwọn bàbá yín olódò àwọn bàbá yín olè kọ́ ọ́ni tó ń sọ ẹ̀ náà tọ́bẹ́ pé táwọn bàbá yín wá kọ́ gẹ́gẹ́ lọ́sẹ̀ wà lọ́ọ́ ìmú fọ́nà burúkú àwọn gẹ́gẹ́ gẹ́gẹ́ lọ́lọ́dọ̀ àwọn gẹ́gẹ́ lọ́lọ́dọ̀ tó ní tó wá ń sọ ọjẹ́ wá sọ fún ọ ayà yẹn àwọn àfa ẹ̀sìn tẹ́rí ṣéèkì tu sí wípé hátà ayélujára jámálù fi sàmìlì kìíyà títí tírakùn mi ò fi wọ ọwọ́ abẹ́rẹ́ ìtọ́nà sì fẹ̀jẹ́ ká gbọ́ ibẹ̀ ni pé kò rọrùn kírakùn mi ò wọ ọwọ́ abẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ni ò ṣe ní rọrùn káwọn òkú rọ má yọ.